aliwula. Kọ́ni bàbá ọ̀tẹ̀ kọ́ni bàbá ọ̀tẹ̀. Àṣeyìfàlùkà dìríyà ti ṣe sẹ́límà. Àyà Ìsà bàbá ọ̀tẹ̀ sàlátì. Àyà Ìsà bàbá ọ̀tẹ̀ sàlátì. Rijalo ladau baina adiwa salati ladau baina adiwa salati tusiru nasa bil Qur'an mutila tusiru nasa Qur'an mutila ranina soti misimaru salati ranina soti misimaru Ikú ní bàbá ọ̀tẹ̀ àrùn ní ṣe bàbá ọ̀tẹ̀ gbogbo ẹ̀ ní bàró kúrò yìí onítọ̀wọ́ kú tọmọtọmọ. Ikú ní bàbá ọ̀tẹ̀ àrùn ní ṣe bàbá ọ̀tẹ̀ o gbogbo ẹ̀ ní bàró kúrò yìí onítọ̀wọ́ kú tọmọtọmọ. Ikú ní bàbá ọ̀tẹ̀ ikú ní bàbá ọ̀tẹ̀ àrùn ní ṣe bàbá ọ̀tẹ̀ bàbá ọ̀tẹ̀ gbogbo ẹ̀ ní bàró kúrò yìí onítọ̀wọ́ kú tọmọtọmọ. Ikú ní bàbá ọ̀tẹ̀ àrùn ní ṣe bàbá ọ̀tẹ̀ o bẹ́ẹ̀ ní bàró kúrò yìí onítọ̀hún kú tọmọtọmọ. yá járọ̀ táláyì àlín bukida marabatu washatiti shamula akiwa mi kọ́ni ìdálàtú Allahu akibaru sheifu láyé yẹ kìtọ́ mọ́ wa kullu ma kọ́ni halau fi rayi abate kullu ma kọ́ni halau fi rayi abawi. Ikú ní bàbá ọ̀tẹ̀ àrùn ní ṣe bàbá ọ̀tẹ̀ gbogbo ẹni bàró kúrò wọn onítọ̀hún kú tọmọtọmọ. Ya Rabbana ya khalikalika oneini fagifiri li masalati bil haramaini. Ya Rabbana ya khalikalika oneini fagifiri li masalati bil haramaini. Alhaju imma sahibul ihsani fakharul rijalillahi duna min. Rabbana ya khaliqa al-kawnayni Happy birthday, sir. Fajibirili salati bil haramaini. Akíwọlé halali akíwọlé ọmọ àwọn ẹni ọlọ́hun. Àṣeyìfàlì kádìrí yàtí ìṣì sẹ́límà. Sheiful Kadiriya bẹ́ẹ̀ bá lóun máa ka ọdún fún yín ìgbà tóun ó kú ní káàkiri ọlá tiyín o. Àṣeyìfàlì kádìrí yàtí ìṣì sẹ́límà. Ẹ máa bẹ pẹ̀lú àlàáfíà ẹ máa bẹ gbogbo oore tó wù kọ́lọ́hún ṣe ní 2022 fún bàbá ọ̀tẹ̀ Ọlọ́run jẹ́ kí 20. Aya adil khuyaro aya salati aya sirul haqiqati ya salati ya ahla shama'il zailuni. Assalamu alaikum nabiyil karim. Wasallama. Allahumma salli wa sallim ala sayyidina Muhammadin Sallallahu alayhi wa sallam. wa ala alihi wa ashabihi wa sallim. Amina.
àṣẹkùbọ̀ àṣàlátù fún ọ̀gá wa Muhammad sallallahu alayhi wa sallam. مولانا أمير الجيش غفر لعبدك يا حي الصلاة يا ربي يا غفار يا ربي يا غفار اغفر لعبدك يا حي صلاتي يا ربي يا غفار يا ربي يا غفار اغفر لعبدك يا حي صلاتي بسم الله قل هو الله بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. pẹ̀lú àṣẹ bàbá wa àgbà tí wọ́n ń bẹ níkàlẹ̀. salamun alaykum sunnatun nabawiyyatun. bàbá wa tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn bàbá wa Sheikh Abdulrazak àgbà. salamun alaykum sunnatun nabawiyyatun. ẹ bá ń pè ṣéwù. ìjábàtú yan faridun. mo fa nabi wa Muhammad kì í yín. ìjábàtú faridun. ẹ̀yin náà ní àgbàlagbà láàrin wa ní àyè. ìjábàtú yan faridun yan. gbogbo ọmọ kéékèèké tó bá sì fẹ́ dàgbà kó pọ́n àgbàlagbà léǹtì torí ọjọ́ orí tí ń bẹ lórí àgbàlagbà yẹn. ìjábàtú faridun ni ala kulli muslimin. ẹ tún wá jẹ́ àna wa tẹ́ fún wa nítan méjì tí ń sìn tó ń ṣe sórí lọ́dẹ̀dẹ̀ àlìkálí. salamun alaykum sunnatun nabawiyyatun. ń fi bàbá wa àdúrà gbà. sunnatun nabawiyyatun. mo fi kí bàbá wa látàgbàjì. sunnatun nabawiyyatun. bàbá wa níbàdí òrí. sunnatun àwọn náà mo fẹ́ kí. nabawiyyatun. bàbá wa níbàdí òrí. sunnatun nabawiyyatun. ìbàdí òrí. sunnatun nabawiyyatun. àtìrí gbogbo kankan náà gbogbo ẹ̀. sunnatun Muzammilu. nabawiyyatun. bí wọn náà bá fẹ́ rẹ́rìn ayọ̀kọ́dún yìí tó kanlẹ̀ yòbó ànábì kárí ọ. ìjábàtú mo kí ọ̀rẹ́ mi ńláńlá. ìjábàtú faridun. bàbá mi àgbàlagbòjì. ìjábàtú yan faridun. dúdú tọ̀rẹ́ mi tún yàtọ̀ sí gbogbo dúdú. ìjábàtú faridun. àwọn dúdú kan ń bẹ dúdú ni wọn àmọ́ dúdú ti tọ̀tọ̀tọ̀. ajẹ́ tó bá mi. ìjábàtú yan faridun ala kulli muslimin. ìjábàtú faridun ala kulli muslimin. ọlọ́run ó fi ra wa tira wa pẹ́. ìjábàtú yan faridun. mo kí aṣáájú wa alhaji wa Ibrahim. salamun alaykum. gbogbo wọ ọmọlẹ́yìn tó bá ti bọ̀wọ̀ aṣáájú jọ́tí wọn náà bá dépò aṣáájú òní rẹ̀ ni tí ó bọ̀wọ̀ ẹ̀. salamun alaykum sunnatun. àwọn ọmọ kéékèèké ajojú ẹ̀ wọ́n á jẹ mú ẹ̀. sunnatun nabawiyyatun. mo kì í púpọ̀. sunnatun nabawiyyatun. bàbá wa tẹ̀ fúùtù. tẹ̀fútù. máa lọ bí tó ń lọ náà ni. sunnatun nabawiyyatun. mo kì í púpọ̀. ìjábàtú faridun. mo kí àlùfáà wa tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ wọn. ìjábàtú faridun. àlùfáà wa ọlọ́rẹ̀. ìjábàtú faridun.
mo kí yín púpọ̀. Ìjábàtú faridun. mo kí gbogbo ẹ̀yin àfa ńláńláńláńláńlá. Ìjábàtú. àlùfáà wa tí wọ́n jọ wọlé pẹ̀lú Amirul Muhajirin. Ìjábàtú faridun. mo kí. Ìjábàtú faridun. mo kí alqali. Faridun ala kulli muslimin. mo kí yín púpọ̀. Faridun ala kulli muslimin. mo kí àlùfáà wa Jẹ́túmọ̀bí. Faridun ala kulli muslimin. mo kí yín púpọ̀. Ìjábàtú faridun. mo kí àlùfáà wa tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ wọn. mo kí ọmọ ìyá mi náà. Ìjábàtú faridun. Nuhu. Ìjábàtú faridun. mo wá darí kíkí sọ́dọ̀ arúgbó. Ìjábàtú faridun. ta ló sọ pé arúgbó ọ̀pọ̀. Ìjábàtú faridun. arúgbó gan kò fẹ́ gbó mọ́. Ìjábàtú faridun. ẹni tí ó bá kí arúgbó kò fẹ́ gbó ni. Ìjábàtú. àmẹ́mi kí arúgbó mo fẹ́ gbó mo fẹ́ dàgbà kí n dògbó. Ìjábàtú. ọlá àwọn ilé yín ọlá àwọn ẹni ọlọ́run tí ń bẹ nílé yín tí wọ́n dàgbà tí wọ́n dògbó. Faridun ni ala kulli muslimin. mo kí ọmọ ẹ̀yà mi. Ìjábàtú faridun. Amirul Muhajirin. Ìjábàtú faridun. bàbá òní ọjọ́ bíi àná. Ìjábàtú faridun. tọpọ kẹ. Ìjábàtú Ọ̀pọ̀ fa. faridun. bí wàá bá ra wọn ọmọ ìyá rẹ wọ́n máa gbó mọ́ wọn bí ajá. Ìjábàtú faridun. tàlẹ́ lẹ́yìn alákọ̀ọ́mọ́kọ́ yìí. Ìjábàtú faridun ala kulli muslimin. alágọ̀mọ́. Ìjábàtú faridun ala kulli muslimin. ọlọ́run oníjọ́ tán mẹ́. Ìjábàtú faridun. mo darí kíkì mi sọ́dọ̀ ọmọ ìyá mi bákan náà. Ìjábàtú faridun. ajiwa Mudathiru Maikudi. Ìjábàtú faridun. ọmọ ṣe o. Faridun. ọmọ ṣe o. Faridun. gbogbo ẹni tí ń bá ń bẹ ń bí. Faridun ala kulli Amirul muslimin. gbogbo ẹni tí ń bá ń bẹ ń bí ń tọ́ da kọ́ bàjẹ́ tiẹ̀ náà máa padà bàjẹ́ ni. Faridun ala kulli muslimin. Sayuti ń bọ́ Sayuti wọlé. Faridun ala kulli muslimin. a ti ń bọ̀ ọjọ́ pẹ́. Ìjábàtú faridun. níjọ́ tí èsì nǹkan kan. Ìjábàtú faridun. níjọ́ tí nǹkan wá dé bọ́ bárárí wọn tó dá àwọn ní ọkàn kan sí méjì ni. Lakal amdu ya Allahu. múdà. Wa shukru wa sana. níjọ́ mi bẹ́ẹ̀ mi bá fẹ́ fọnà sí i lẹ́yìn máa ní múdà gbé mi débẹ̀. Lakal amdu ya Allahu. Lakal múdà. Lakal amdu ya Allahu. kí ló dé tí ń tọ́ da tí máa bàjẹ́ lọ́wọ́ tiẹ̀. Iza tó da bá ń bàjẹ́ lọ́wọ́ tiẹ̀ ìwọ náà ò ní fojú rí dùnú tẹ̀ kú o. Kala salikani yo alalikara shilahanta. Alalikara kibi kobi galasta. La anta alalikara kibi kobi galasta. bàbá wa ìmáàmù kílẹ̀ pé wọ́n. Inja ya jalasa liganiyo. bàbá wa Bọ́lá ń ta. Jalasa liganiyo alalikarashi. Bọ́lá ń ta. Jalasa liganiyo alalikarashi lahanta. ìmáàmù Gorongo àbí kílẹ̀ pé wọ́n. Lahanta. sáwọn náà ń jẹ́ ìmáàmù Gorongo. Alalikawa kibi kobi jalasta. Lahanta. Alalikawa kibi kobi jalasta. múdà. Jalasa liganiyo. orí téyì èyí bọ́kà ẹgbẹ́ rẹ̀ ó bá ti fẹ̀ báyìí
anabi mudasi. Talazal ganiyun. Ọlọ́run bá kẹ́ bàbá Maria. Talazal ganiyun alal karashi. ẹlẹ́kẹ́. Talazal ganiyun Ọlọ́run mọ́sá kẹ́ bàbá Maria. alal karashi. ó bá ti fojú kan ájì múdàbà yóò ní anabi mudasi. alal karashi. ikú ò ní yà wá. Lanta. àrùn ò ní yà wá. Alal kawakibi. àwọn tí ma ya ni ò ní yà wá. Alal kawakibi qad jalasta. Ọlọ́run ò ní jáwa náà yá yàkuyà. Alal kawakibi qad jalasta. mo kí afa wa ti ń bẹ lẹ́gbẹ̀ẹ́ wọn. Sunnatun nabawiyatun. afa wa olóyin. Sunnatun olórí. nabawiyatun. ìsìnmọ̀ tí ó jẹ ẹ bá máa fún mi lórí tó dáa kí n máa jù sínú túwó. Sunnatun nabawiyatun. ọmọ bàbá wa bá nídìí wọn. Sunnatun mo kí aṣáájú wa. nabawiyatun. alfa wa dáadáa olóríire ni. Salamun alaykum. wàláyé wá sí náà ni mò ń ṣe yẹn o. Sunnatun nabawiyatun. torí bí a bá ti pàdé àwọn aṣáájú wa àfi káwa clear road fún wọn ni àwọn wọn ṣe wá sí. Sunnatun nabawiyatun. mo kì í púpọ̀ àfáwọn Abdulkabiri. Ijabatu faridun. mo kí bàbá wa al-Imamu ìsàlẹ̀ ọjà. Ijabatu faridun. bàbá ti wọ mọ́sálásí jímọ̀ báyìí ni wọ́n ti máa ṣàdúà. Ijabatu faridun. ẹni kanjú kú. Ijabatu faridun. ṣé owó orí tèmi yé jẹlẹ mọ́ wáyé. Ijabatu faridun. bẹ́ẹ̀ni. Ala kulli muslimin. ẹ̀mí yóò gùn fún wa. Ala kulli muslimin. mo kí ọmọ ẹ̀yà mi bákan náà. Ala kulli muslimin. àdìsá arówó malé òjò. Ala kulli muslimin. aláníyàn rẹ ọmọ ẹ̀yà dáadáa. Ala kulli muslimin. ọlọ́run ó tún sóore tó bò háyà láìpẹ́ yìí. Ala kulli muslimin. èyí tó sì ń lé òní tán. Ala kulli muslimin. àfi kéèyàn kí àwọn àfa. Ijabatu faridun. àfa àwọ̀ ẹlẹ́kẹ́ wọ́n ti lọ ní. Ijabatu faridun. mo kí alifa wa. Ijabatu Mukadam Cisse sáwọn náà ní kíw. faridun ala kulli muslimin. mo kí àbá wa Àjàrà. Ala kulli muslimin. mo wá Àjàrà Cisse. Ala kulli muslimin. mo kí ọmọ ẹ̀yà mi ajiwa Abdulaziz látẹ̀kọ́. Alibagawi. ọba tó sọ yín dé lọrin yóò sọ yín kó payọ. Kulli muslimin. mo kí alifa wa ayé gbà mí. Ala láwa ní iná jẹ́ ayé pè. muslimin. Sheikh Misbahuddin. mo ká afa wa ti ń bẹ lẹ́gbẹ̀ẹ́ wọn. Salamun mo kí gbogbo èèyàn afa wa ọlọ́jẹ́. Sunnatun o ṣeun. Ijabatu faridun. mo kí bàbá wa alifa wa Ayatullah. Ijabatu faridun. mo kí yín púpọ̀. àṣẹ ọlọ́run àmì ọlọ́run. Ijabatu faridun. mo ká afa wa ti ń bẹ lẹ́gbẹ̀ẹ́ wọn. Ijabatu faridun. afa wa Ajikobi. Ala kulli muslimin. mo kí ọmọ mi dáadáa àbúrò mi olóríire Ṣeun. Ijabatu faridun. Ṣeun ọ̀dà Sambo. Ijabatu faridun. o ṣeun dá Ṣeun. Ijabatu faridun. ẹni irú dùnú náà báyìí báwo kó yóò bọ́ ànábì kárí. Ijabatu ó kí àfa wa ti ń bẹ lẹ́gbẹ̀ẹ́ wọn. faridun ala kulli muslimin. Magaji faridun ala ìdí àpẹ́ kulli bẹ́ẹ̀ni muslimin.
àwọn àdí àpẹnu àfi kéèyàn òkè yín kéèyàn lè pẹ́ láyé. faridun ala kulli muslimin. mo kí al-miskinu billahi. faridun ala. al-khalifa lókè òyì mufti díà. muslimin. àfáàná fẹ́ràn mi púpọ̀. salamun alaykum. yóò máa da sí yóò máa dùn sí. sunnatuna babiyatun. bọ̀láńtà. sunnatuna babiyatun. gbogbo ẹ̀ wá ń bìsàbìsà. sunnatuna babiyatun. kò ní dọ̀tí láéláé. sunnatuna babiyatun. àlùfáà wa aláàánú ayé. sunnatuna ṣeun. babiyatun. ẹ kú ọ̀rọ̀ ọmọ ẹ̀yà. mo kí gbogbo ẹ̀yin olóríire. sunnatuna babiyatun. bàbá balógun. ijabatu faridun. gbogbo ẹ̀yin mọ̀nyẹ̀mọ̀nyẹ̀ olóríire. ajiwa Abdul Kabir mínísítà. ijabatu faridun. ẹlẹ́sìn tuntun. ijabatu faridun. ọmọ ẹ̀yà mi gbọdọ̀ fúdà. ijabatu Kọfí. faridun. ajiwa Abdul Kabir wọn bá ní bí òní tìrí bí tìrí náà ní rí fún yín ní dáadáa. ala kulli muslimin. àwọn ọkọ̀ tí àjọ dídá òràn láti dá fóun fẹ́ lọ rà yóò jẹ gbèsè ni. ala kulli muslimin. àwọn ọkọ̀ tó dọ̀bálẹ̀ dáadáa. ala kulli muslimin. ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni oore náà ò ní dópin. ijabatuhu faridun. ọ̀dà kí mo try pẹ̀lú kíkì. ala kulli muslimin. mo fi àwọn àfáà mo fi kí gbogbo ẹ̀yin màmá wa tẹ̀ wà níkàlẹ̀ irú eléyìí náà la máa rí o. ijabatuhu Ẹsẹ̀. faridun ala kulli muslimin. mo wá darí kíkì mi sọ́dọ̀ ẹni ó kó gbogbo wa jọ lónìí. ya khiyara minal waraya. ajiwa Sharafaddin òfin. ya khiyara minal waraya. ó sì fi nǹkan sínú ẹ̀ ó sì di nǹkan. ta'ishuna ma dama. ajẹ́tùmọ̀ bí ìbára wọn ẹ̀tún yẹ̀ wò ni. ta'ishuna ma dama zamanu. àìmọye ẹni tí ń fin tí ó sì fi nǹkan kan. kọjá sí wọ́n máa waste ohun púpọ̀ mọ́jọ́. ayakumullahu. wọ́n lo ohun lòkulò ṣeun jàre. ta'ishuna ma dama. òfin ọ̀pá náà ó tilẹ̀kùn ó wá fi nǹkan tinú ẹ̀ ó wá di fífín. ilayi lakale amudu. ọlọ́run ó ṣe é. fi. Ọlọ́run ṣe. wàdàkà. àìmọye ẹni tí ń bẹ látàìmọye ọdún kò ní gbọ́pá kò ní gbọ́po yóò máa lọ bá wọn kí wọn ní òun ò ní rí wọn ò ní wá kíkẹ́ wọ ọmọ. rìdọ́ Ọlọ́run ṣe bẹ́ẹ̀. Alhamdulillah. alámúrinà. tí ń bá rí oríire ni. bìkà kánàmà kánà. kápẹ́ ìkómọ ló kún tó báyìí. bìkà kánàmà kánà. Alákọ̀ọ́mọ. Sayuti láìṣèyàwó láìsílé èèyàn lè sílé gan kó pọ̀ tó báyìí. bìkà kánàmà kánà. ìwà ní ń jẹ́ bẹ́ẹ̀. bìkà kánàmà kánà. àtàníyàn tó da ní ń jẹ́ bẹ́ẹ̀. bìkà kánàmà kánà. ìwà tó ní tó fi rí gbogbo èèyàn báyìí kó jọ àtàníyàn tó da náà ní kò bá ń tẹra mọ́. bìkà kánàmà kánà. gbogbo ẹni tí ń bá ń bẹ̀ láyé tí ó bá níwà gbogbo orí ó sì máa jìnnà sóńtọ̀. bìkà kánàmà kánà bìkà ìlú. gbogbo wa kíkójọ ta kójọ yìí àwa dùnnú lórí ọmọ ẹ̀yà wa ni. wàhálà bíáwùlì kàlà ọ̀lànà. àkìlá òrìjálì humu kẹfìrò àkìlá òrìjálì humu kẹfìrò wàlákin bíbélà. filibalahi humu kọlílò. wàlákin filibala ihumu kọlílò. mekudi. akíláwò rìjálì humu
كثير أخلاق الرجال هم كثير ọmọ ìyá yóò máa pera rẹ̀ lọ́mọ ìyá nígbà tí n tó bá dá ń bẹ lọ́wọ́ rẹ̀. هم كثير ولكن àkàlí ọmọ ìyá máa pọ̀ níjọ́ tí oríire bá ń zẹ̀ sí ọ̀dẹ̀dẹ̀ rẹ̀ ọmọ ìyá wà pọ̀ eléyìí ó pọ̀ ọmọ ìyá mi ni eléyìí ó pọ̀ ọ̀rẹ́ mi ni eléyìí ó pe gbá ni eléyìí ó pawó ni àmọ́ wàlákin filibala ihomo kọlílò. ولكن في البلاء هم قليل. má bá dánwò bá dé àwọn tí wọn rò pọ́ ọmọ ìyá rẹ ni wọ́n ń gbà tí wọ́n sọ pé ọmọ ìyá làwọn òun ni wọ́n wà japa. وكل أخي يقول أنا وفي. àìmọye ọmọ ìyá tí ó mọ sójú ọmọ ìyá sí ọ lójú tó bá sì dẹ́yìn ń lọ ṣe wèrè lẹ́yìn ní. يقول wèrè ó padà máa ṣe wèrè rẹ̀ ńgbà tó bá yá. يقول أنا وفي ولكن ليس يفعل ما يقول. gbogbo ẹ wá dùn bó ti dùn yìí ó dùn báyà bí ó dùn. لكن ọlọ́run ló máa yẹ pati mi kú díkó. ليس يفعل ما يقول. lórí ìjòkólẹ̀ yìí. سوى خل kátó ní As-Sayuti Aji Abdulkabiri. سوى خل له وسب ودين. ẹ wá dúró wípé ojú òní ti ọmọ ẹ̀yà yìí. سوى خل nítorí sọ fún mi ní sinú pé Al-Qasimi. له ìjọba pátápátá. وسب ودين. tẹ́tẹ́ yányán ni. فذاك bí gàbáàsì la olóhùn náà. فذاك bẹ́ẹ̀ ni ọmọ ẹ̀yà mi mẹ́kú ní. فذاك obo. فذاك لما يقول والفعول. فذاك Sayuti ń testify sí ń tẹ̀ sí. فذاك ó ní mẹ́kú dìbò tẹ́yẹ́yẹ́ ni. ذاك kátó lálágbó mu. لما يقول والفعول. ẹ dákun torí Ọlọ́run ẹjẹ́ àmọ́ gbárùkù nígbà tí ń bá ń da àti ìgbà tí ń bá tó ń da. لما يقول والفعول. ìwà òfin náà ló wá dáa tó bá wọn. أخلاه ìwà bá rẹ̀ náà ló wá dáa tó bá wọn. أخلاه tí gbogbo wa sì jòkó lẹ̀ báyìí. رجال كثير ولكن في البلاء هم قليل. ولكن في البلاء هم قليل. masala yìí máa wuyi àyà nasu kankan ló jẹ́ kí n mú orin náà wá. سوى خل gbogbo ọmọ kéékèèké tó bá fẹ́ dàgbà tó bá ra àwọn àgbàlagbà tó sì fẹ́ sọ pé kó fi sẹ́nu àwọn tí ń sọ látànà. سوى خل ìjàjú máìkì náà lẹ́lòmíì ń jájú títí dì sí. له وسب ودين. ẹni Ọlọ́run ọba ti pè tó bá jáde ń jakújà ó padà wọlé wọ̀kúwọ̀. له وسب ودين. tó bá já jakújà ó sì wọ̀ wọ̀kúwọ̀. له وسب ودين. فذاك bàbá wa òkúta gidi. ذاك òkúta ò rọrùn láti kọlù tẹ́lẹ̀ ká tó sọ pé ìtótó gidi nínú òkúta. ذاك لما يقول والفعول. lọ́jọ́kó. فذاك لما يقول والفعول. ẹ jẹ́ àgbà fúnra wa láàfin nísinmi. سوى خل tẹ́ ẹ bá ti gbà fúnra ara yín ìfúnpá rẹ yóò kàn máa dá gbogbo ìgbà ní òní pẹ́ tẹ̀ kú o. سوى خل له وسب ودين. bá ọ bá ń gbà lójú gbogbo ayé tó máa gbà ń kọ̀kọ̀ náà. سوى خل ojú ayé rẹ ti pọ̀ jù. له وسب ودين. àìsàfìsì rẹ ti pọ̀ jù. له وسب ودين. àfáwa. له manfaluti. له أسب ودين. فذاك alasala. لما يقول هو الفعول. alikali. فذاك لما níbo la yé wá wà. هو الفعول. kò sáyè wèrè lọ́dọ̀ tiwa. سوى خل kò sí space òsì lọ́dọ̀ wa kẹ́. سوى خل kò sáyè ọ̀tẹ̀ lọ́dọ̀ tiwa. سوى خل
kò sáyé ìranù lọ́dọ̀ tiwa سوى خلي sáyé fòfó lọ́dọ̀ tiwa سوى خلي kò sáyé ìrégbè lọ́dọ̀ tiwa له حسب ودين àdébáyé tiwa ti máa pààyàn là wá ń wá. له حسب ودين yèwádà manfaluti ayédà فذاك ṣe ẹ̀ráyé ọ̀rọ̀ ẹ̀yìn ṣá. ذاك gbogbo ẹni tí bá máa sọ̀rọ̀ èèyàn lẹ́yìn láì da lẹ́yìn náà ní ọmọ wà láyé tí ó fi kú. لمن يقول والفاعل ẹja tẹ́ sínú ara wa ẹja gbà fúnra ara wa. لمن يقول والفاعل gbogbo wa la jòkó ti ara wa yìí inú wa sì ń dùn síra wa. سوى lọ́jọ́ tòní خلي bó ṣe dá nìyẹn. خلي má fi àná tòní George kí ni ó ṣẹlẹ̀ lọ́la lókù. له حسب òfin ودين ó ti yẹ حسب ودين jẹ́ kí àníyàn rẹ tó dáa sí حسب ودين kí tẹríba rẹ tó dáa sí حسب ودين kí gbogbo ẹ̀ náà kó tún dáa sí kó lè máa rí nǹkan fín. ذاك lẹ́yìn kó máa yí ní sèmátò tó kù tọ́lọ́ wọn gbé wa. لمن torí bàbá wa mẹ́kúndí ájìmùládì torí kò dáa kéèyàn ọmọ gùn kan níta kó má gùn kò dáa kéèyàn ọmọ gùn kan nulẹ̀ kó má gùn kan ta. لمن يقول والفاعل لمن يقول bọ́ ọba ti ń yọ sọ̀rọ̀sọ̀rọ̀ nínú ilé kó sì máa yọ sọ̀rọ̀sọ̀rọ̀ náà níta. لمن يقول wàlákì في البلاء أمور قليل ولكن في البلاء أمور قليل gbogbo ẹni tí ń bá ń bẹ ń bi tó da ká ọlọ́run ó tú ọ̀rọ̀ ẹ̀ ká. سباخلين eléyìí náà máa jẹ́ ìfirékì ọ̀nà fún bàbá wa torí mo ní fúláìtì nírọ̀lẹ́. سباخلين له àtàárọ̀ ló yẹ kí n ti lọ. alájà wa Bùkọ́lá Àdùkẹ́ فذاك àwọn náà mẹ́yà yín. لمن يقول gbogbo àlùbáríkà yìí náà pẹ̀lú dúdú àti wáàsí tí ń ṣe yìí náà àlùbáríkà ọ̀la mẹ́kúndín náà. لمن يقول oríire rẹ̀ náà ní kíkọ́ yìí ti ṣẹlẹ̀ ajábìlẹ̀ kẹ́bí kọ́ bá kàbá àbí kò rí bẹ́ẹ̀. والفعل ولكن في البلاء àgbà bàbá mi àgbà bani. لكن ibẹ̀ náà ní tí mo. في البلاء ó wá dọ́dọ̀ bàbá mi àgbà lákàtà bàbá tí máa wọ ọmọ kálúwà oṣù bíi mẹ́fà. لكن omi nìkan ni. لكن ẹsẹ̀ wọn ajá wa Àdùkẹ́. في البلاء gbogbo ẹ̀ náà sì kẹ̀ náà. في البلاء هم قليل wọ́n wá sọ ládùkẹ́ ọwọ́ ń bọ̀ sorosoro. هم قليل ń gbé Àdùkẹ́ dé yàrá ìníṣẹ́ ọkẹ́ àbí ọkẹ́. سواك wasalaamu aleykum wa rahmatulah. Shaykhul Qadiriyya As-Salatiyya. Dàmọ́láwù hẹ́tọ̀. ẹ bá wo sẹ́fù náà kẹ́ Gan. gbẹ́ ẹ dákun ẹ jẹ́ kí ojú agbo yóò bìlà torókù wá sí kan. Kó ní tùmọ̀ kádà kan. a sì fẹ́ kí gbogbo èèyàn morúkọ ọmọ àgbo kọ ọmọ jáde o. ìrùkẹ́ mo kí àfọ olóyin o ẹ fàtúkẹ́ lẹ̀ torí jẹ́ òní kí gbogbo èèyàn mo wá rò pé mo kí wọn àfọ olóyin wá ya bábí lójú àgbo báyìí wọ́n ní àfa àti gbogbo èèyàn lẹ́ kí ẹ kí àfa àwa olóyin mo kí. wọ́n yẹn bá sì sẹ́ olóyin bí ẹni ó gbé fèrè ọba ni. Oko mi tí ó ti fún. torí a fẹ́ káwọn yẹn mọ orúkọ ọmọ àgbo kọ ọmọ jáde o àwọn àgbàlagbà ni wọ́n ṣe yẹn o. bẹ́ẹ̀ ọba balẹ̀ mu yóò ní wọ́n fẹ́ bó kọ ọmọ jáde bàbá ń bọ́ ní ti yún. Ti ṣe látàárọ̀. a kàn ànáùnsì rẹ̀ kí gbogbo yín ó gbọ́ ni. Àwa ta wá lọ́sàn. bẹ́ẹ̀ ọba bá lu ìmọ̀ ọwọ́ kò máa rọ̀lẹ́ ọwọ́ lọ fẹ́ bó kọ ọmọ jáde. ó yẹ wọ́n bèrè ó kọ́ lé yín ni. Pé ọmọ ìlú wo leléyìí? ọmọ bo lè yín. ok order of photograph là ń ṣe lọ́wọ́ àbí order of photograph ètò tí a wà nísìnyí ò ní pé à ń ya fọ́tò. ètò tá à ń ṣe lọ́wọ́ nísìnyí àgbàdo tọ̀sí wọ̀ lọ́gbà. Òun ló gbà. ilé bàbá wa Sahibul Bayan wa Tibyan. Dàmọ́láwù hẹ́tọ̀ wà hafidhahullah wa ra'ah.
ìjókòó àwọn àfáàní kò yẹ kó jọ bí ọmọ bú. àbí. gbogbo wọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń púùsì sẹ́gbẹ̀ẹ́ kọ́ tó dáhùn súrà mi lọ ń fún wa yẹn. kódà dojú táwọn àfáà mọ́. ẹ dákẹ́ jẹ́ bàbá bàyẹ̀ ó kọjá torí tí wọ́n bá ti jókòó lágbè máìkì fún bàbá oníwàásí. ẹlẹ́ẹ̀kejì ṣá Allah bí ó ti rí nù ni. ẹ dákun torí tọ́lọ́hún. afanabi bẹ ìjókòó yìí kálọ̀ jókòó torí ọlọ́run. akíwọlé bàbá wa sahibul bayan wa tibiyan. adamallahu hayata wa hafidhahullahu wa ra'a. kí ọlọ́run kí ó jẹ́ mi àláfíà wọn kù ọláfíà nẹ́bì. sallallahu alayhi wa sallam. ntọ́kù náà ni kí wọ́n ó jókòó ìjókòó òun ni yóò jẹ́ ọ̀rọ̀ orin yẹn jú. bẹ́ẹ̀ ni ìjókòó ló kù. kí á wà ní jókòó òun ni yóò